بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. إلين كتاب النحو الكافي. تجي الدرس الرابع. تسدي دي 24 مارس 2020. ني lesson 3. انتجي عمان كتابو نبي اوني اقسام الفعل او نتفعل الكسي. تباني كواسي كوان وانكي عاربي وانكي سيفي علو ماضي مدارع اتي امر توبا سيكي لالا فيا واني عنفعي لو معنطل ييتو سيكي عارا فيا بانو كان بمبي بويا الف ني الف مديني ابي واو مديني ابي يا امد اوكي اسي ني ييتو جي فعي لو صحيح سو لين بانا انو تاتونبو ني بي فعي لو aw tabawo esi pe ti ma ni mafolo bi ati ti oni ari pe won pe si meji ani failo to je lazim o ni won pe ni intransitive verb ni bi english language english grammar ati to ni mutaaddi ti won pe ni transitive verb eyi to ti oni mafolo bi gaga bi nama oni lazim eyi to ni mafolo bi gaga bi akala oni mutaaddi lẹ́yìn náà ìpín kẹrin tí wọ́n pín sí ohun lèyí tó ṣe pé máa ń change láti bí máa dí lọ sí mudori àti mudori lọ sí amuru ìyẹn ni wọ́n pè ní mutasarrif a sì ní mutasarrif tammu àti mutasarrif naqis mutasarrif tammu gbogbo yóò lè kó láti máa dí lọ sí mudori láti mudori lọ sí amuru a dẹ̀ tún lèyí tó ṣe pé naqis tó ṣe pé bóyá bí méjì ni ó lè jẹ́ pé máa dí tó mudori àbí mudori tó amuru kò pé kò pé mẹ́tẹ̀ tó pé lára a sì ní jamid àwọn fẹ́ìlò tó ṣe pé wò ní change rárá ojú kan náà wọ́n wà gẹ́gẹ́ bí rúlẹ́sà ok ẹlẹ́ẹ̀kẹta tí ẹlẹ́ẹ̀karùn-ún ìran karùn-ún tí àwọn àfàálù pín sí òun ni àfàálù tó ṣe pé ó máa jẹ́ mabniyu lil majhul ma'lum tá a mọ ẹni tó ṣiṣẹ́ èyí ni wọ́n pè ní active verb àti mabniyu lil majhul tá a mọ ẹni tó ṣiṣẹ́ so ìyẹn ló ń jẹ́ passive verb so ta bá wo mabniyu lil ma'lum lápèjúwe kataballahu siyama so ta ló kọ amẹni tó ṣiṣẹ́ yẹn òun náà ni allah àmọ́ tó bá di kutiba siyamu amẹni tó ṣiṣẹ́ àmọ́ ẹni tó jẹ́ ká mọ̀ ni pé a ti mọ̀ pé kò sẹ́ni kankan tí ó sọ ààwẹ̀ ní ọ̀ràn yẹn lórí wa bí ìbá sí ọlọ́run so fáìlù níyàá níbi kutiba siyamu mo dákọ rẹ ìwé eléyìí kútìbà òun jẹ mabniyu lil majhul kátàbà jẹ mabniyu lil ma'lum lónìí insha allah ìtọ́ máa jẹ níta máa gbọ́ àlàyé rẹ níbi dárísù tòní òun ni kèéfìyàtú bí iná ilé fáìlè lè máa bí lil majhul àti fílù mọdọ́rì mo gbàgbé kí n kọ́ so báwo ni fílù máa dí báwo láti fẹ́ máa àti fẹ́ hun tabarí fílù yìí ok kátàbà nísìn kíni tí ó sáàtì tí ó fi di kútìbà yektub kíni tá a ṣe báwo la ṣe fẹ́ change tí ó fi di yektub eléyìí ló jẹ́ tí a máa gbọ́ àlàyé rẹ̀ lónìí insha allah kayfiyyatu bina'i al-fi'li lil majhul bina'u al-fi'li lil madhi lil majhul tó bá ṣe pé fi'lu madhi ni báwo la ṣe fẹ́ sọ di majhul majhul lèyí tá a mẹ́ni tó ṣiṣẹ́ àlàyé rẹ̀ lọ báyìí pé ìdáká ní lifilu maldiyan sohihu al-ain kholiyan mina tadrif kí ni ìtumọ̀ rẹ̀ tá a bá rí fílù tó jẹ́ madi sohihu al-ain tó ṣe pé èyí àràfi tó jẹ́ tó wà láàrin rẹ̀ àràfi harfu tó wà láàrin rẹ̀ kò ní tadrif kí ni járífu tó wà láàrin lápèjúwe tá a bá mú fàálà ok gbólóhùn sohihu al-ain tí wọ́n lò yí àfáà yí ṣàlàyé pé nínú àwọn istilahat lugawiyya ni so àwọn linguistic terminologies ni tó kọ́mọ̀ lọ́dọ̀ àwọn àfọ̀ onínáhù so wọ́n ní tá à ń pè ní fa'ul kalima ainul kalima àti lamul kalima lápèjúwe tá a bá mú wájàbà nísìn gbólóhùn wájàbà wáwù yìí òun ni wọ́n ń pè ní fa'ul kalima torí kò ṣe déédéé fa ti ń bẹ níbi fa'ala já òun ni wọ́n ń pè ní ainu lè kẹ́límà èyí tó wà láàrin kí ni ìdí torí pé ó ṣe déédéé ainu ti ń bẹ níbi fa'ala bá òun ni wọ́n ń pè ní láàmù lè kẹ́límà torí pé ó ṣe déédéé láàmù ti ń bẹ níbi fa'ala ok so tá a bá wá rí fílù máa dí
tó jẹ́ pé àràfí tó wà láàrin rẹ̀ lálàáfíà kìí ṣe kò jẹ́ kanú àwọn ahọ́rọ́fò làílà mẹ́tẹ̀ẹ̀ta alif mad wáwù mad àbí yáwù mad mẹ́jẹ̀mú àkọ́kọ́ nù mẹ́jẹ̀mú kejì tì ní tí è ṣe pé bóyá árúfù tó ṣe pé ó níṣẹ́ dà ni kìí ṣe fíìlù tó níṣẹ́ dà lápèjúwe gẹ́gẹ́ bí rọ́dà rọ́dà nísìnyí árúfù àárín rẹ̀ áínù lọ́fíìlì àti láàmù lọ́fíìlì rẹ̀ méjèèjì wọ́n ti ó jẹ́ rọ́dà ìpìlẹ̀ rẹ̀ ni pé rọ́dà dà wọ́n wá ṣe wọ́n dán afa rẹ̀ wọ́n wá sọ di instead yóò máa fi jẹ́ rọ́dà dà nígbà tó jẹ́ pé kàkà náà ni wọ́n bá ṣe ìdígọ́mù mútàmátìlẹ́ ni ó wá di kíni ó wá di rọ́dà ok so fíìlù máa dí tí ngbà tí ò bá ti jẹ́ sahihu èyí tó bá jẹ́ pé sahihu láìní ni táárẹ̀ fi árúfù tó wà láàrin rẹ̀ tó lálàáfíà bákan náà tí ó sì jẹ́ mudhaaf wájàbà kíláàsì wájàbà dùmmu àwálìhí wà kẹ́sìrì lárfi láti kọ́bla àkìrì ok kọ́bla àkìrì ni ok so wọ́n pa dandan irú fíìlù máa dí bẹ́ẹ̀ àràfẹ́ àkọ́kọ́ rẹ̀ kó máa gba dùmmu èyí tó bá jẹ́ second to the last rẹ̀ ká fọ ní kẹ́sìrì kí ni wọ́n ń wí kí lápèjúwe àpèjúwe rẹ̀ wọ́n ní fíìlù nasharo nísìnyí lápèjúwe nasharo abu adila bẹ́yìnà abiná nasharo lifeilu al'abu ni fa'il al'adila ni mafulubihi ìdàbínà ilẹ̀ lifeilu majhul fi nasharo yìí ta bá fẹ́ sọ di mabinu ilẹ̀ majhul yóò máa jẹ́ kí ni yóò máa jẹ́ nushuro nushuro li'adilu bẹ́yìnà abiná kí ni ìdí tó jórí bẹ́ẹ̀ ìdí tó jórí bẹ́ẹ̀ ni pé ta bá wo nùnù yẹn àràfẹ́ àkọ́kọ́ rẹ̀ kí ni wọ́n wí wọ́n ní dùmmu àwàl àràfẹ́ àkọ́kọ́ rẹ̀ á fọ ní dùmmu shin àràfẹ́ tó jẹ́ second to the last òun ni shin á fọ ní kí ni kẹ́sìrì so instead tí ó máa fi jẹ́ nasharo yóò di kí ni nushuro àpèjúwe mi ni kátàbà kùtìbà haithu tuḥdhafu lifa'il ta bá wo àpèjúwe tó wà lókè a rí i pé nasharo ó jẹ́ fíìlù al'abu jẹ́ fáìlù ta bá ti change nasharo tó bá ti di nushuro fáìlù náà á gbé kúrò ńbẹ̀ mo bóyá gbọ́ mi yé dáadáa fáìlù ṣe á ṣe kí ni á gbé kúrò ńbẹ̀ kò ní máa jẹ́ pé nushuro al'abu adila yóò máa jẹ́ pé nushuro al'adilu èyí tó wá jẹ́ mafulubi al'adilu yìí wàá ní máa jẹ́ mafulubi yóò máa wà láyè fáìlù ọkọ̀ tí ó máa wá jẹ́ ni naibul fa'il so nasharo nísìnyí fa'ilu al'abu fa'ilu al'adla mafulubi tó bá ti wá di mabinu ìlú mọ̀jú yóò máa jẹ́ pé nushuro fa'ilu nìyẹn al'adilu naibul fa'ilu ni yóò máa jẹ́ in rẹpisẹ́ǹtì fa'ilu ni kìí ṣe pé òun gangan jẹ́ fa'ilu torí pé nípìlẹ̀ ìpìlẹ̀ rẹ̀ kí ló jẹ́ ó jẹ́ mafulubi ni àpèjúwe ni míì òun ni orin akọrin tó sọ pé ìlà jùmí alẹ́ aṣọ́rọ́ fi mi kó lè balẹ̀ jáde ni fa'afdaluhum man kana lil khayri sani'a ìgbà tí wọ́n bá kó gbogbo àwọn tó níyì jọ ní gbogbo ìlú kọ̀ọ̀kan kò sẹ́ni tí fi ń dáa tó ẹni tó ṣe pé dáadáa ni máa ń ṣe àwọn tó ṣe pé dáadáa ni wọ́n máa ń ṣe àwọn ni wọ́n fi níyì jù ìpìlẹ̀ rẹ̀ ni pé jama anasul ashrafa instead tí sha'ir wọn fi wá sọ pé jama anasul ashrafa wa iza jumi al ashraf jumia fi mabinu ìlú màlúmù rẹ̀ ní jama'a àmọ́ gbà wọ́n fẹ́ sọ di mabinu ìlú mọ̀jú ó di kíni ó di jumia arifa àkọ́kọ́ rẹ̀ tó gba fatia jimu yẹn wọ́n sọ di kíni wọ́n sọ di tó gba doma arifa ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ second to the last mímu yẹn tó gba fatia tẹ́lẹ̀ ó di tó gba kẹ́sìrì ìwà ń jẹ́ jumia eléyìí lápèjúwe tàkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ìdáka ní àlìfẹ́ìlì àtùlàfíyù mọ́ tó bá wá aṣọ fún amita kọ́kọ́ pé fíìlù yẹn mọ tó bá jẹ́ fíìlù máa dí tó sì ṣe pé árífù tó wà láàrin rẹ̀ árífù náà ó jẹ́ sahihu àti ṣàlàyé rẹ̀ gẹ́gẹ́ bí irú nasharo àti jamaa nasharo tó di nushuro jamaa tó di jumia ok àmọ́ tó bá wá ṣe pé árífù tó wà láàrin rẹ̀ tó jẹ́ ainul fíìlù ó bá jẹ́ árífù àbàrúnkọ́ gẹ́gẹ́ bí sọ́ọ̀mù àti báà ok fàáyíǹda bí iná ilẹ̀ mẹjọ́hol ta bá fẹ́ sọ yẹjúsù fífa ìlẹkẹsìrò mọ àkọlù bí harfi ilẹ ti yá a ìta máa ṣe níbi fáwùlù fíìlì ti sọmọ òní sọd fáwùlù fíìlì ti báà òní bá ok kíláàsì yẹjúsù fífa ìlẹkẹsìrò kẹsìrò ni ó gbà pẹ̀lú pé àchẹ́jẹ harfi ilẹ tó jẹ àlìfù yẹn àchẹ́jẹ sí yá yóò mọ ajẹ pé sọmọ ó jẹ mabinu ìlú màálùm mabinu ìlú màjúwúlù rẹ ni sima báà bíà
وجاز ضم مع قلب حرف العلة واو وي سو توين سي جو ما في جا سيما جو ما في جا كسرو الف فوني ضم تا ما تا با تي وا فوني ضم او ا تشينج حرف العلة الالف وي ا تشينج سيكني ا تشينج سي واو يو ما وا جا سوما ابي بو سو انت وا كوني يا يي ميستيك ني كي سي سوما كي سي سي بو ايبيلي ري ني بي سوما So typing mistaken. So in the so many, tori pe wa uye so koni oje tori pe arifu akoko re yi o ma gba doma. Eyi to je second to je last to je ko gba kesro to je ko gba kesro ti ti oje ko gba oni ko je arifu ila. So ta ba to ka won ti ra na ko mi si ama ba be. Wa yajuzu al ishmam aido. Kini je ishmam? Ishmamu yi imbi ti eyan imbi bi imbi a nituku imbi ti soro ni yo ti gbo ye ke pe boya to se kokale so ishmamu yi wa wa nutku bi harakati lifa bi harakati lifahi baina dhommi wal kasra o ne ka pe haraka to wa haraka faul fa'il ka pe laarin pe yo ma je pe laarin dhomma ati kasra ni o ma wa so ona meta nu ninu ka yo ma je sima abi ko ma je summa abi ko si ma je pelu ishmam eleketa idha kana al madi thulathiyul mabni lil majhul mudhafa to ba wa se pe harfu ainul fa'il ati lamul fa'il ara feleke jatele keta won wa je run kana ti won wa gbe ti won ti bonu ara won gege bi rodada to di rodda ati shaqqa to di shaqqa fa inda bina'i lil majhul taqul taba fe so ti mabni ile majhul kila ma wi a ma so pe rudda ati shoko bidum malfa kama yajuzu kasruha o si tun le fun wa ni a tun le fun ni kasro gege bo se wa ni bi a le so pe rida abi shiko wo yiro anna dumma ashar ama ko gba dumma ni fin lo komaju alayi kan wa wa yen to se pe ta ba wo tira annahwul kafi annahwu alwafi so ti Abbas Hassan ama ba ni ben alaye ni pe ti igba mi nbe to se pe ka lo rida yi le fin daju ka lo rudda lo kini di tori pe rudda ni ta ba fe so di ma ta ba fe so amur filo amur re mudaru re ni yarudu ki wa ni amur re amur re na ni rudda ki la fi wa se yato laarin pe amu rudda ile itawi madi ni mabni ulil majhul ni abi o je filu amru yin tabi se ya tore won so pe to ba toro ba ti ri ba hun to se pe filu ta ba lo a mo pe okay any oro any yi nisin si rudda la rudda ti mabni ulil majhul la so pe wi ni abi rudda ti o je ti amru won ni in to ta ngba won ni keyan lo wo rida won ni amo to ba pe ko ba se ti ba so to ba ye pe oro teni yen ba ba gbo yi won le yi to da ni ka lo wo rida alaye eleyi wa ni bi tira annahwul wafi so bakana yajuzul ishmam aidan wa huwa nutku bi harakati lifa'i baina dhommi wal kasri kituma si pe nkan meta na la tun le se yayin na inu ko ma je ki mabni lil majhul rudda ko ma je rudda abi rida abi kasi se ishmam re so ishmam yo wa lodo awon afo ni tajwid wa qira'atina okay elekerin تجوز الأوجه السابقة أيضا في الحرف الثالث الأصلي من الماضي لمعلل العين إذا كان على وزن فعل أو افتعل بوبا وان كاتا تي داكو يي وانو لي سيل تو باي كو في لو باجي في ار كو بوبو في لو تام بابو تيلي فعل ني سو مسلاتي ني غاغابي نشارو غاغابي رو جمع غاغابي رو صوم ار كو لوبو ميتا ني ama ta ba wo in fa'ala ati ifta'ala ari pe olopo merin ni okay toro ba ri be kilasi to ba se pe harfu la illa o ba wa nbe harfu la illa ba wa nbe ru nisin in fa'ala o rorun ngba to ba se ti o ba ti harfu la illa ifta'ala na ama harfu la illa ba wa nbe gege bi kini in qada in hala in haro ikhtaro ihtala fa inda bina'i alil majhul gbogbo awon afalu ta ba fe so di mabni ile majhul yajuzu qalbu harfil illati yajuzu qalbu harfil illati ya an ma kasri fa'il kalma won lo to
حرف الإلا تو عن بي يون ألف تو عن بي إنقاد حرف الإلا ألي صدي يا تابا صدي يا كوا كسرة كا إنتوس حرف توس واجور كافوني كسرو يوم واجا بي إنقاد مبنيو لولو مجولو رني إنقيدا إنهالا إنهيلا إنهارو إنهيرو اختارا اختيرو احتالا احتيلا كيتو واسي يوني كاو كما يجوزو كما نوفي قويا انكيسي كمال كما يجوزو قلب حرف العلة واوا حرف العلة نا اسي تونلي حرف العلة توانسوفو هيا انكالي تشنجزي واو ياو اتولي تشنجزي واو باكنا معدومي فائل كلمة اما توبات اباتي تشنجزي دوما تا changes wow حرف توبا سي واجو تاباتي باتاباتي changes wow تيه سيكو ياو لا changes حرف توبا سي واجو wow يا اما فوني دوما جيجابي كيني جيجابي انقودا انقودا انهالا انهولا انهارو انهورو اختارو اختورو احتالا اختولا إذا كان الماضي مبدوءا بهمزة وصل فإن الثالث يضم مع أوله تفي لبابر بهمزة وصل عرف حرف إليك تاري يوبا دوما بيناني حرف تيا كوكوري حرف كوكوري حرف لي كي تاري يوغبا دوما جاجبين يعني حرف كوكوري حرف كوكوري ني همزة الوصل يعني همزة القطع أتي همزة الوصل اوكي جاجبي همزة الوصل وانسا كيس همزة القطع همزة الوصل جاجبي اعتمد همزة الف يي ونوان كي ني همزة الوصل سو اعتمد العاقل على كفائه انتصر المكافح بالعمل يقال عند بناء الفعلين للمجهول اعتمد يدي اعتمد حرف على ققره اغبادوما حرف لك تارينا اغبادوما اعتمد على الكفاح انتصر بالعمل إذا كان الماضي مبدوء بتاء زائدة فإنه يضم الثاني مع الأول تي أبوا إبامين بيتو بمادي مين gegebiru ta'allama taqaddama ta'akhkhara ton bere pelu ta'u zaida ta'u to wa ni pe ipile yi won yi ni bere won yi ta'u zaida ni kini di ta fi ma pe zaida ni tori pa le yoko koku alima qadima akhkhara so ale yo ta yen ko me so eyi won to ma si pe o le kun ni ta fi ma pe o je ta'u zaida ni tabar filu madi to ba bere pelu ta'u zaida bawo lati se فإنه يضم الثاني مع الأول حرف كوكوري أتكجري يوغبا دوما جيجبي كنين جيجبرو تعلم يدي تعلم تقدم يدي تقدم تأخر يدي تأخر عارق بحرف كوكو أتكجي موغبا دوما نيغبا تفسو مدي مبني للمجهول أكجيو أمي توني تعلم الصدق من القرآن فالفعل ما تعلم وجه مبني للمجهول وإذا أردت رجاء للبناء للمعلوم تبا فسود مبني للمعلوم وما ديكيني تعلم الناس الصدق من القرآن عليكي جي إذا كان مفعل مادينا لستواو إذا كان المادي على وزن فعل تفعل مادي بانجوان على وزن فعل فإن ألفه تصير واوا ألف حرف حرف لك جي تودي ألف يي يود واو ما أدم ما قبلها انتو سي سواجو واو يي يود انتو غبادوما جيجبي كيني قاتل أبو بكر مانع الزكاة انغبا تابا في سودي مبني للمجهول يود قتل مانع الزكاة ومثل فعل قاتل جيجبي اني يعني فيل خصم يود خصم شارك شورك حسب حسب أتي ببلو بناء الفعل المضاري بوبا لاي تاجي بوتيل ني پاما ديني اي تو كوني سين المضاري تو افي ما فعل المضاري تو افي سوج مبني للمجهول
عند بناء الفعل المضارع للمجهول فعل مضارع تابع فعل صوت مبني للمجهول فإننا نضم أوله ونفتح ما قبل آخره على في أقوال عفوني دوما على في to the second to the last عفوني فتحة جعبي يأكل إنما تابع فعل صوت مبني للمجهول يوم دي يكلو دوما أولو حرف أقوال عفوني دوما ونفتح ما قبل آخره حرف to the second to the last يوم كاف عفوني فتحة يدي يكلو gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni yektub yóò di yuktab yesjud yóò di yusjad wàlfáyìlú fílímìtháàlì yẹ́kọ̀rọ̀ náàsùlù kẹ́dìb yẹ́kọ̀rọ̀ fíì mọ̀bìnrin olú ní màálùmí ni tó bá di mọ̀bìnrin olú màjúlù yóò di yẹ́kọ̀rọ̀ kẹ́dìb fàyídà kánẹ̀lì mudọ́rì ó ajwafa ayi kọ́bùlù àkìrì wàhùn àwùyáhù fàyídà bìnà ìrẹ̀lì màjúkúl tó club alpha tabawa ri filu modori to se pe alpha barun be laarin re so ti before the last re okay baya wa wini abi yao tabawa fa so di mabinu ile majulu a so di a change alpha barun yen a so di alif gege bi kini gege bi yasunu yabiu yasumu yaqudu yudiru ati bebe lo to ba fe di madi madi yasunu yo di kini yusunu kí la se ń bẹ̀ ìta se ń bẹ̀ ni pé a change alpha barun rẹ̀ asọ́di alif a sì fún alpha àkọ́kọ́ rẹ̀ afọ́ni dọ́mà ẹ̀kejì afọ́ni fatiha so ìwà ń jẹ́ yusọ́nù ìpìlẹ̀ yusọ́nù gangan ta bá wo yektub ó jẹ́ yuktab ìpìlẹ̀ yusọ́nù gangan ó ní yusiwanu bidomel ya wa fatihil wa yusiwanu yusiwanu ngba to wa se pe sodi harfu to lale afia gangan en to lale afia gangan ori haraka gba bawo wa ni harfu illa wawu to won lale afia si wa ri haraka gba wa ni eje kase bayi won wa gbe fatiha ti nbe leri wawu yen won gbe sodo sod sonko ti nbe leri sod won gbe sori wawu o wa je yusawun yen won wa so wawu yen di alif so a ma padà kọ níbi àwọn ìlàl àti ìtìlàl inshallah later inshallah níbi ilmu surf so yasunu mabinu ilmu majulu rẹ ma jẹ yusunu yabiu mabinu ilmu majulu rẹ ma jẹ yubau yasumu yusomu yakudu yukodu yudiru láti bi adaro yudiru mudiru ó di ó ma di yudar wa in kana alifa tó bá ṣe pé mudọ́rì alifu tẹ̀tí wá wà mẹ́ tẹ́lẹ̀ ńkọ́ kíláàsì ńgbàtálẹ̀ wọn ni a change irú tó bá yẹ pé wà àbí yàwó ni a change sí alifu ọkọ̀ tó bá yẹ pé mudọ́rì wọn ti ní alifu tẹ́lẹ̀ ńkọ́ kíláàsì a fi alifu rẹ̀ lẹ̀ àmọ́ alifu àkọ́kọ́ rẹ̀ yóò gbàdúmà gẹ́gẹ́ bí kíni yanamu àti yunamu tabawa rẹ̀ ni béèrè pé a ṣe bí fíìlù tó bá jẹ́ mutaadi òun gẹ́gẹ́ bí ro akala zaidun ta'ama so akala ní fíìlù mutaadi ni so ngbà tó bá di pé a bá gbé fáìlù kó yóò di ukila ta'am ok báwo ni yanamu nísìnyí fíìlù àti fáìlù ni kéde mọ́ fọlọ́ bí bẹ́ẹ̀ ni nípìnlẹ̀ ń sọ bẹ́ẹ̀ àmọ́ tí a bá padà kanáwù síwájú a bá pé yín máa ní fíìlù láàzímù náà wọ́n máa ń sọ òun náà di mọ̀bìnrin olú màjúhùl nígbà tó bá ṣe pé tó wà lẹ́yìn rẹ̀ jẹ́ zọ́rfù ó bá jẹ́ zọ́rfù àbó jẹ́ járun wà màjúrùwùl tábà wo bí náhùl wádìí àmà bàbẹ́ bákan náà kó tó di pé a fi kọ́ máa wárò dá mínà àfààlì mọ̀bìnrin yà lẹ́nu màjúhùl dáhìmà nínú èdè lárúbáwá àwọn verbs àwọn àfààlù kan bẹ tó ṣe pé wọ́n máa ń lò wọ́n ní mọ̀bìnrin yù lẹ́nu màjúhùl dáhìmà ni wọ́n ń change wọn gẹ́gẹ́ bí wọ́n ní wàrọ̀ ánìl arabi àfààlù màdúyà tó mọ̀lázímà tó lẹ́lẹ́bí náà ìlẹ́lẹ́ màjúwùl sàmà àn wà mí náà ṣùhárìyà òníyà bí màánà ẹ̀tàmà òníyà àní sọ pé àná àní òníyà gẹ́gẹ́ bí ẹni ẹni zuhiyà ìtumá rẹ̀ ni pé takabaro huzila duhisha wàṣúdìhà wàhúmà bí màánà wàhíd bí màánà ṣúgìfà bí kàdà wà ulaa so wà ulaa bí wa utirobi wa ustu ustiro
bi wa ugiri ya bi wa ugiri ma bi gbogbo awon afaalu kulluha bi maana wahid. So wa huwa ta'alluq shadid bi shay uri'a bi maana asra'a. So awon afaalu yi won ma lo woni mabniyun lil majhul ni humma fulano bi maana asabati al humma ibuna mu ugmi ya ali. So odaku so ugmi yani yoni so pe agma fulija au imtaqa launuhu bi maana taghayyara. Okay ngba ta wa se pe awo ti ri am nta amatele ni pe tabari fi'lu fa'ilu mafulun bi nigba ta ba change fi'lu yen si mabniyun lil majhul iyo mabniyun lil majhul mafulun bi yo ma je nabil fa'ilu iyawon afaalu inje be na lo se ri la koribe koribe rara awon fi'lu awon ismu to ba wa leyi awon afaalu yi to je mabniyun to lil majhul dahima awon fi'lu awon ismu to ba wa leyi lo ma je fa'ilu ni wal marfu'u in tu won so ni ya ni yen pe wal marfu'u ba'da hadhihi al af'al فاعل لا نائب فاعل وقد جمع ابن سيده في كتاب الخصائص هذه الأفعال في صفحة 15 في مجلد 15 صفحة 72 والله أعلم. مراجعة درس تيتوني وني كي باول أسمع ما في الماضي ya leri ase ma so filu ma di to je ma'lum ati filu mudori to je ma lo bawo la se wan so ma di mabni o leli majhul. So a pejuwe re oni to wa e pe kataba ni kataba e ke se eleye se katabi o. So fatiha yi ti summa ni o wa fun. So kataba iru kataba nisin. So o ma to harakati fatiha on lo wa labe yawi. So kini khatu yen lo je ko ri be. So kataba nisin ma to je maji mudori mabni lil majhul re ni kutiba. Okay apejuwe soma o ma je o le je sima abi soma abi ishimamu kasi si ishimamu re. Eleketa oni rodda ti mabni lil majhul re ni je rudda abi rida to le si ishimamu bakana. Elekerin oni to ba je pe inqada mabni lil majhul re ma je inqida abi inquda. So to ba se pe intasoro ni yo ma je untusiro to ba pe ta'allama ni yo ma je tu'allima to ba pe hasaba ni yo ma je hausiba. So to ba pe mabni lil majhul ti mudari ni iru yaktubu ni si yodi yuktab ba'a yodi yuba'u aw atina wa fa'alu kan to je pe samaya ba se gbo ni to se wa ninu idilarba ni to se po je mabni lil majhul ba gege bi oni ya bi ma'ana ihtamma وزهية بمعنى تكبر والله أعلم. اللهم اجعل هذا العمل خالصا لوجهك الكريم. سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.